Adégbóyèga, Bọ́lárìnwá, Ọlábísí, Àjàlá, Túnmiṣe, Olúwarànmílọ́wọ́. A mọ̀ wípé orúkọ ṣe pàtàkì fún wa ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ nǹkan tí a kì í fi ń ṣeré. Tí ẹ bá wò ní gbogbo àgbáyé, nǹkan mẹ́ta tí Yorùbá ní tí àwọn orílẹ̀-èdè míì ò ní ni orúkọ, oríkì àti àgbólé. Orúkọ ń sọ orísun ènìyàn. Ó ń júwe ìlú tí ẹni náà ti wá, àgbólé ẹ̀, orílẹ̀ àti oríkì ẹ̀. Mo mọ̀ pé tí bá béèrè lọ́wọ́ yín pé ta ni gómìnà alákọ̀ọ́kọ́ tí àkọ́kọ́ dìbò fún ní ìlú Èkó, mo mọ̀ pé gbogbo ala máa mọ orúkọ ẹ̀. Mo ti ń gbọ́ táwọn ẹlòmíì ti ń sọ nílé, Jakande. Kò wá kí n ṣe Jakande, Jakande ni wọ́n ń pè é. Nítorí lè ṣe kíkẹ́ máa wo ètò Oyinmomo, torí pé máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmomo. Jakande ni wọ́n ń pè, ṣùgbọ́n bí ọ̀làjú ṣe ń dé ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa pè ní Jakande. Bẹ́ẹ̀ náà ni wọ́n á ní Ṣóyínká, kò kí ń Ṣóyínká la máa ń pè, òrìṣà Okóyímíká ni. Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú ń dé, gbogbo àwọn orúkọ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dínkù, tí àwa kì í mọ ìtumọ̀ ẹ̀ mọ́. Tó bá ní já, gbogbo èèyàn ló ti mọ̀ wípé kéèyàn tún nǹkan lára okùn. A ní akẹ̀, mo mọ̀ pé gbogbo ala máa ń pa àwọn ọmọ mi tó bá lágídí gan lé, ọmọ akẹ̀ bí irú èmi yìí wọ́n ti ẹ̀ pè mí pa ọmọ akẹ̀, torí pé mo jẹ́ ọmọ kan tí ó ní agídí. Ewúrẹ́ tí ó ti dàgbà ni wọ́n máa ń pè ní akẹ̀. Wọ́n wá ní nídẹ̀, ìyẹn ní pé kéèyàn tú ewúrẹ́ yẹn kúrò ní ara nǹkan tí wọ́n so mọ́. Ìtumọ̀ ẹ̀ ní Jakande. Orúkọ yìí àwọn onífá, àwọn oníṣẹ̀ṣe ló máa sábà ń jẹ. Tí ìkan tí ń wà lára nǹkan tó fi ń bọ ifá tí ó ṣe pàtàkì, ó jẹ́ akẹ̀, ìyẹn túmọ̀ sí ewúrẹ́. Tó bá fẹ́ bọ ifá, wọ́n á ní lọ mú akẹ̀ wá nídẹ̀ kí a rí ohun fi bọ ifá. Ṣé ti wá rí ìtumọ̀ orúkọ ẹ̀? Ẹ jẹ́ n tún sọ. Lọ mú akẹ̀ wá nídẹ̀ ká rí ohun mú fi bọ ifá. Díẹ̀ ló jẹ́ Jakande. Díẹ̀ ló wá sọ di Jakande. Mo wá lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèmi. Ètò náà wà ní Dubai lóko wípé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, àwẹ́lẹ́wà yín, òrèǹté yín, Bọ́láńlé Onísítórì. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ, ká jọ gbádùn ètò yìí. Oyinmomo.